Ìyàwó lójú máa lo, ìyàwó lójú máa lo, ojú ó máa ní ọkọ ìyàwó, ìyàwó lójú máa lo. Kò sẹ́ni tó jágbà kan bó lọ́wọ́ mú, ẹni tó bá wá ní àmúfẹ́ra wọ̀, ẹ̀yin òkú ńlá ń jàkà. Mo ti ṣàkíyèsí, ó dàbí kẹsẹ̀ gbọ́ ọkọ mi. Kọ sáàyè o. Ṣé wọ́n wá ronú òwe Yorùbá tó pé ọmọ burúkú ṣe é fẹ́, àná burúkú ni ò ṣe é ní. Ọ̀wá lè rẹ́ mi pa, torí pé gbá ni wọ́n pa ẹnìkan yẹn pàwo. Èèwọ̀ ayọ̀lájẹ̀wò ẹlẹ́lẹ́gbẹ́. Kọ́lé ẹ̀ ṣe nǹkankan, nǹkan lè yìnbọn ni, àwọn bó jẹ́ ká jà, ká ṣagídí. Ọlọ́run fèyí ò dáhùn lọ́la. Ó ń ṣagídí lójú ìbọn. Táwọn wà nínú òkùnkùn tí ń tàfà sínú ìmọ́lẹ̀ mi. Kìí ṣẹ̀lẹ̀ mi rárá. Bẹ́ẹ̀ni. Wọ́n ti fẹ́ ìyàwó mi lọ. Tipẹ́tipẹ́. Bọ́dọ̀ yín. Ẹ wẹ́.